Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ ló fífẹ́ ra mi padà. Títí ayé lẹ́mi ó máa ka hallelujah o. Hallelujah sọba mi olóore. Ayérayé ẹ ṣé o, ọba ìkẹ́, ọba ìgẹ̀, alágbára gíga, ìrànlọ́wọ́ aláìlénìyàn, kábíyèsí ẹkùn ọkọ̀ òkè, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú, tẹ́rẹrẹ kárí ayé, ọlọ́run ìyanu, olúwa àwọn olúwa, aláàánú tó jùgbà aláàánú lọ, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ọlọ́run ìdásí, ọlọ́run ààbò, ìrànlọ́wọ́ aláìlénìyàn, gbanigbani à ń sáyá, òkè lẹ́yìn ẹni à ń dá lóró, ògbèjà oníjàjà kẹrù ó bo níjà, tẹ́rẹrẹ kárí ayé, awúwo bí àtẹ ìlẹ̀kẹ̀, ọlọ́run ìyanu, ọba ńlá, ọba tí gbogbo ẹ̀dá ènìyàn ń pè, tí gbogbo adarí oorun ń wárí fún. Ògo ni fún ọ. Kejìlá, a dúpẹ́ fún ogúnjọ́ nínú oṣù kejìlá ọdún 2023. Ògo ni fórúkọ rẹ o. Ògo ni fún ọ o. Nítorí pé o kà wá yẹ, o jẹ́ ká mọ ọjọ́ òní ní àlàáfíà. Ọlọ́run gba ìyìn, kó gba ọpẹ́ wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí. Ọlọ́run dáríjì wa. Gbòǹgbò ẹ̀ṣẹ̀ láyé wa bá wa fàátù. Jésù agbára wa, àmín. Mo súre fún ọ o. Ó kù ọjọ́ 11 kí ọdún yìí kó wá sí òpin. Lórúkọ Jésù, ọjọ́ 11 tó kù kọ́dún yìí ó parí. O ò ní mọ ìkorò. Orúkọ Jésù, a ò ní fi ọ́ palẹ̀ ọdún mọ́. Lórúkọ Jésù, wo, mo fẹ́ gbàdúrà fún ọ. Ṣó o rí? Lé tó kù kọ́dún yìí ó parí, àwọn kan máa rí ìjàmbá, àwọn kan máa rí ẹkún àwọn kan máa rí ìṣòro ṣùgbọ́n lórúkọ Jésù mo súre fún ọ. O ò ní rí ìjàmbá, o ò ní rí ẹkún, o ò ní rí ìkorò parí. Omijé ìbànújẹ́, omijé ìkorò, lórúkọ Jésù kò ní tojú rẹ bọ́. Lé tó kù kọ́dún yìí ó parí, ayé ò ní fẹ̀jẹ̀ rẹ wẹ̀ o. Lórúkọ Jésù wọn ò ní fẹ̀jẹ̀ rẹ pa ilẹ̀ láró. Lórúkọ Jésù mo gbàdúrà, lé tó kù kọ́dún yìí ó parí, ilẹ̀ ò ní béèrè ẹ̀jẹ̀ rẹ. Lórúkọ Jésù ilẹ̀ ò ní béèrè ẹ̀jẹ̀ ẹnikẹ́ni nínú ilé rẹ. Lé tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù ayé ò ní fi ọ́ palẹ̀ ogun mọ́. Wọn ò ní fẹnikẹ́ni nínú ilé rẹ palẹ̀ ogun mọ́. Lórúkọ Jésù lé tó kù kọ́dún yìí ó parí, ìbànújẹ́ ò ní jẹ́ tìrẹ o. Lé tó kù kọ́dún yìí ó parí, èpè ò ní mọ́ ọ. Lé tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù wọn ò ní faṣọ àkóbá wọ̀ ọ́. Lé tó kù kọ́dún yìí ó parí, mo súre fún ọ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Lórúkọ Jésù, lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, ọwọ́ àjòjì ìkà kò ní wẹ̀ fún ọ. Lé tó kù kọ́dún yìí ó parí, mo súre fún ọ. Àwọn abiyamọ ìkà wọn ò ní fún ọ lóúnjẹ ìkà jẹ. Lórúkọ Jésù lé tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ. Ọwọ́ rẹ méjèèjì ò ní fi gba lẹ́tà ìbànújẹ́. Lé tó kù kọ́dún yìí ó parí o. Etí rẹ ò ní gbọ́ ibi, ìkorò ò ní dé bá ọ. Lé tó kù kọ́dún yìí ó parí, ojú rẹ ò ní rí ibi. Lórúkọ Jésù lé tó kù kọ́dún yìí ó parí, ẹnu rẹ ò ní kan. Lé tó kù kọ́dún yìí ó parí, olórí aṣọ rẹ ò ní fàya o. Lé tó kù kọ́dún yìí ó parí, etí rẹ ò ní gbọ́ ibi. Lé tó kù kọ́dún yìí ó parí, mo súre fún ọ bí Násárì Olódùmarè. Lórúkọ Jésù, bàtà ọ̀fọ̀ kò ní yálé rẹ. Lé tó kù kọ́dún yìí ó parí o. Mo gbàdúrà fún ọ, ọ̀rọ̀ bí ìbànújẹ́ bí ibi wọn ò ní fi rántí rẹ. Lé tó kù kọ́dún yìí ó parí, ayé ò ní torí rẹ kán ṣọ̀fọ̀. Lórúkọ Jésù ìwọ gan ò ní ṣọ̀fọ̀ ẹnikẹ́ni nínú ilé rẹ. Lé tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ, aṣọ ìbànújẹ́, aṣọ ọ̀fọ̀, lórúkọ Jésù ó di èèwọ̀ wa. Lé tó kù kọ́dún yìí ó parí, a ò mà ní mọ ìkorò ní mọ́lé wa o. Lórúkọ Jésù oúnjẹ ayọ̀ la máa jẹ, ọ̀run aṣọdún fún wa. Lórúkọ Jésù ire gbogbo láti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn yóò wọlé tàn wá wá. A ó rí tiwa ṣe. Lé tó kù kọ́dún yìí ó parí, ogun ò ní jà wá, ìbànújẹ́ ò ní wọnú ilé wa. Káwọ́lérí jẹsẹ̀ mọ́lẹ̀, akọ́ lórúkọ Jésù kò ní jẹ́ ìpín wa. Bẹ́ẹ̀ lọ̀gá ògo wí o. Jésù
agbára wa. Àmín. Lórúkọ Jésù yóò dára fún wa o. Oúnjẹ àbẹ̀jẹ ọ̀run ò ní ṣe lóúnjẹ wa lè tó kù kọ́dún yìí ó parí. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Èmi náà ní olólùfẹ́ yín Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen.